aláìníṣẹ́ lápá wọn ò fẹ́ ṣiṣẹ́ wọ́n fẹ́ jẹun àwọn olè. Jesus. Hello. Ẹ̀yin náà wetin be this? Jesus. Bí ti bá wù. Ó mọ̀ bàjẹ́ o. Ṣé o mọ̀ pé ẹgbẹ́ ẹ̀ la jẹ́? Kí lẹ pé? Ẹ̀gbọ́n ta ni? Mo rò pé ẹ ti ya wò. Ó yá fún mi pọ́sì ọwọ́ rẹ̀. Ṣé pọ́ọ̀sì èlé? Ìyá mú pọ́ọ̀sì jàre, kò dàjà lọ. Ó yẹ dúró báyìí. Ẹ dúró báyìí. Ẹ̀yà àwọn àtẹ̀yìn ni tìrì. Ṣé ẹlẹ́gbọ́n ni? Màá wá kọ́ yín lẹ́kọ̀ọ́. Tí tó bá bá a kò rán. Ẹjọ́ torí Ọlọ́run. Will you keep quiet? Ẹjọ́. Ẹgbẹ́nu yín dákẹ́. Yàwó ẹjọ́. Ẹgbẹ́nu yín dákẹ́. Ta ni ìyá yín? Ẹgbẹ́nu yín sàn. Àmì ara ló sọ mí. Ó jẹ́ kí wọ́n pàdé rẹ níbí. Àbó wa rí mi ni. Láwọn kìíní burúkú méjèèjì yìí. Itú tó fi mí pa lónìí. Mi ì lérò rẹ̀. Irú túkú wá ní ká fi wọ́n pa báyìí. Itú tá a fàwọn eléyìí pa. Ẹ kò sí ṣe kò sáì ṣe. Níwọ̀n ìgbà tán ti débì. Ijó abá ti rí bi ni bí wọlé. À á yanjú wọn lónìí gan. Yàwó ẹjọ́ torí Ọlọ́run ẹjọ́. Ẹ jẹ́ gbogbo ẹnu sàn. Kẹ́kẹ́ sì mọ̀ wo. Kẹ́kẹ́ sì pọ́wọ́ tí a ń lọ́wọ́ yín olóore jùmọ̀ wa. Akùnrin ẹ̀wẹ́ tí agbára la fẹ́ ẹjọ́ ẹ fún alágbára ẹ̀wò. Mẹ́mi wà dúdú àti mẹ́mi wà pupa ẹjọ́. Agbára lákùnrin ẹ̀fẹ́ tí ó fún wa. Ẹ gbé gbogbo ẹnu yín sàn. Ẹ̀yin olè olójú kòkòrò méjèèjì. Agbára wo lẹ̀ ń wá káàkiri? Kò sí wàhálà. Ká ràn yín lọ́wọ́. Ṣé báyìí? Báwo o ti wá dà báwọn? Kò burú, á ràn yín lọ́wọ́. Ṣùgbọ́n ká tó lè ràn yín lọ́wọ́, ẹ̀yin náà ò ní kankan tẹ́ ẹ mọ̀ ṣe fún wa. Jésù. Ṣé ẹ faramọ́ àbẹ́ faramọ́? Faramọ́. Ṣé ẹ faramọ́ àbẹ́ faramọ́? Faramọ́. Ẹ faramọ́ àbẹ́ faramọ́? Faramọ́. Ẹ tó bá ti wá rí bẹ́ẹ̀, ìlọ ti yá. Ẹjọ́ mo ní ìdùnnú lọ́wọ́ yìí ni mi ti jẹun kan látàrí ibi ń pa mí ẹjọ́. Ẹ̀gbọ́n mi ní parọ́ fún yín change to Rọ́ọ̀nù. ọ̀pọ̀ ìjọ ni wa kò yẹ ká jọ máa tan ara wa change tó kù sí mi lọ́wọ́ mo fẹ́ fẹ́ búrẹ́dì. Jesus! Jesus! Àtẹ̀mí àti búrẹ́dì àjọ ń lọ ni. Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Káàbọ̀, ọmọ dáadáa ni ọ́. Kódà ní ìlérò kò ní sí. Mo kọ́kọ́ fi eléèdán wò ni. Bóyá ó ṣe àbó ò ní ṣe. Ẹran tó mú wá yìí, ọmọ àgbà ni o, kò sí tá a fẹ́ fi ṣe o. Àmì ń bẹ lára rẹ̀. Bẹ́ẹ̀ ni, àmì ń bẹ lára rẹ̀. Ọmọ ayé ni. Ẹni tó bá lójú inú. Ọmọ àgbà ni. Bẹ́ẹ̀ni, lóòótọ́ ni. Ẹran tó mú wá yìí, ọmọ àgbà ni lóòótọ́. Kìí ṣe tá a lè lò rárá. Ní báyìí, ó yá, mọ́ ọ lọ.